what time it is? No. Big boss in the building. Big boss. I got to be fresh on this one. Yeah. This is Yakpa Joe. Let's go. Oh yeah. Ẹ wá bá mi jójó, ẹ wá bá mi róró. Tó bá wù yín ẹ tranga, tó bá wù yín ẹ gapá. Ẹ wá bá mi jójó, ẹ wá bá mi róró. Tó bá wù yín ẹ gapá, tó bá wù yín ẹ tranga. Ẹ wá bá mi jójó, ẹ wá bá mi róró. Tó bá wù yín ẹ tranga, tó bá wù yín ẹ gapá. Ẹ wá bá mi jójó, ẹ wá bá mi róró. Tó bá wù yín ẹ gapá, tó bá wù yín ẹ tranga. Ohun yẹn nìyẹn o, ohun yẹn nìyẹn o. Bí mo kọrin o, bí mo kọrin o. Ẹ ṣì máa sanwó o, ẹ ṣì máa sanwó bíi ti pound sterling euro dollar. Ó dà pẹ̀lú India rupee. Ohun yẹn nìyẹn o, ohun yẹn nìyẹn o. Bí mo kọrin o, bí mo kọrin o. Ẹ ṣì máa sanwó o, ẹ ṣì máa sanwó bíi ti pound sterling euro dollar. Ó dà pẹ̀lú India rupee. Ẹ wá bá mi jó.